mo ki yin kaabo sinu osu kerin ninu odun 2023 adura wa ni pe ninu osu yi olorun a wa pelu yin olorun a de ma dari yin o mu oro olorun wa lati inu iwe luku ori karun ese ke dogun oni nigba ti won ko si ri ona ti won iba fi gbe wo inu wole nitori ijo eniyan won gun oke aja ile lo won si so kale ni alafo aja ti ohun ti akete re laarin niwaju Jesu e mo to yi dada arakunrin yi ko le rin awon ore re yo gbe won de bi ti Jesu wa ero po nibe won le wole ṣùgbọ́n wọ́n gun òkè lọ wọ́n ṣí rúùfù ilé yẹn wọ́n dẹ̀ gbé kalẹ̀ níwájú ibi tí Jésù wà àwọn tí a ń pè ní destiny helpers àwọn tó máa ràn ẹ́ lọ́wọ́ láti lè débi tó yẹ kó dé ọlọ́run á rán wọn sí ẹ nínú oṣù yìí kò ní ṣòro ṣe fún ẹ o gbogbo ohun tó jẹ́ ìdènà ọlọ́run á yọ gbogbo ìdènà kúrò lọ́nà ẹ nínú oṣù tuntun yìí wà á rìn síwájú wà á bá láàánú pàdé a ṣeéṣe fún ẹ gbogbo ohun tó ti ń bá ẹ jà lọ́lọ́run máa mú kúrò wà á gba ìtúsílẹ̀ lọ́wọ́ ọlọ́run nínú oṣù tuntun yìí lórúkọ Jésù Kristi ó máa dáa fún ẹ ni lórúkọ Jésù Kristi ó máa tẹ̀síwájú lórúkọ Jésù Kristi wà á rí àánú gbà nínú oṣù tuntun yìí búburú kan ò ní ṣubú rẹ máa lọ nínú oṣù yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa amín.